eléyìí ní tí ojú sú mi. Nǹkan tí ó ṣàdá gbogbo wa lójú ni pé àmì búra kí kìnìún pa òun, kìnìún sì pa àmì. Kí Ọlọ́run má ṣe jẹ́ kí irú eléyìí jẹ́ ìpín wa. Àìgbé ilé jù bẹ́ẹ̀ lọ kò jẹ́ kí Òbédèjì tètè ní obìnrin, ṣùgbọ́n ìtàn bí ó ti ṣe ní obìnrin yẹ ní sísọ. Fún odindi ọdún 7, kò mọ bí àrẹ̀mọbìnrin ọba ìlú wọn tí orúkọ rẹ̀ ń jẹ́ Àrà Ọ̀tọ̀ ti rí. Ọjọ́ tí ó sì kọ́ fi ojú kan obìnrin náà ní ọkàn rẹ̀ kò ti balẹ̀ mọ́. Ìgbà tí ó pẹ́ kó tilẹ̀ lè jẹun jù bẹ́ẹ̀ lọ mọ́. Bí ó bá ti jí, á lọ sí ibi gbàgede tí ó yí ilé ọba ká, á máa rìn kiri. Ìgbà tí Ọlọ́run sì máa ràn án lọ́wọ́, ó tó nǹkan 12 léraléra tí ó ṣẹlẹ̀ tí ọmọbìnrin yìí ní láti jáde. Ó ṣe alága ìpàdé tó 8. Ọba sì rán kí ó lọ ṣe aṣojú òun tó ìgbà 4. Ìgbà wọ̀nyí kò sí èyí tí Òbédèjì kò lọ. Ọmọbìnrin náà pàápàá ti ń ṣe àkíyèsí èyí láti ìgbà 3. Ìgbà tí ó di ọjọ́ kan tí Òbédèjì àti àwọn bíi 3 nínú ọ̀rẹ́ rẹ̀ jókòó, ni ọmọbìnrin kan dédé wá láti ààfin tí ó jíṣẹ́ báyìí fún un pé àrẹ̀mọbìnrin ọba ní òun fẹ́ rí i. Àyà gbogbo àwọn tí ó jókòó níbẹ̀ ló já pé kí ó má bàa ṣe pé Òbédèjì ṣe ẹ̀ṣẹ̀ kan, ó múra, ó lọ. Ìgbà tí ó dé ọ̀hún, wọ́n mú un láti ilé ńlá dé ilé ńlá. Ìgbà tí ó ṣe ṣá, wọ́n mú un dé ọ̀dẹ̀ ńlá gbalasa kan. Ibẹ̀ ni wọ́n ní kí ó jókòó sí kí ó máa retí ọmọ ọba. Ó pẹ́ díẹ̀ kí ọmọbìnrin náà tó jáde sí i. Ìgbà tí ó sì máa jáde, ṣe ni gbogbo ara rẹ̀ ń bù yẹ̀rì lọ́wọ́ nǹkan ọ̀ṣọ́. Bí ó ti wọlé jókòó tán ni ó wí fún àwọn ọmọbìnrin tí wọ́n tẹ̀lé wá kí wọ́n máa lọ. Ìgbà tí wọ́n lọ tán ló bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ ìsọ. Ó ní, dájúdájú kò lè ṣàìyà yín lẹ́nu láti rí oníṣẹ́ mi. Ẹnìkan tí kìí fi nǹkan pamọ́ fún mi ló wí fún mi pé òun gbọ́ ọ̀rọ̀ mi lẹ́nu yín. Ẹ bẹ̀rẹ̀ sí bú mi, ẹ̀ ń pẹ̀gàn mi, ẹ̀ ń ṣátà mi, ni mo bá ní kí n béèrè nǹkan tí mo ṣe. Ìgbà tí ó wí báyìí tán, Òbédèjì fẹ́rẹ̀ dákú. Ó ní, kábíyèsí, ta lẹni náà títí tí ó sọ bẹ́ẹ̀, tí ó purọ́ mọ́ mi bẹ́ẹ̀. Àrà Ọ̀tọ̀ rẹ́rìn músẹ́, ó jọ̀wọ́ sí i. Ó ní, jókòó ná, kí ló hàn lé mi kiri sí? Mo ti ń ṣàkíyèsí rẹ, kò sí ibi tí mò ń lọ tí n kò rí ọ. Òbédèjì wá dáhùn. Ó ní, kábíyèsí, bí ó bá jẹ́ pé ẹnìkan kò sọ fún yín, ẹ kàn rò bẹ́ẹ̀ ni, kì í ṣe pé mò ń bú yín. Ẹ jọ̀wọ́ ẹ dáríjì mi. Kábíyèsí, ọ̀rọ̀ ẹnu yín máa ń wù mí gbọ́ ni. Ọmọ bàbá tún dáhùn. Ó ní, èyí ni pé mò ń purọ́, ṣùgbọ́n ó wí pẹ̀lú ẹ̀rín ni. Òun náà tún dáhùn. Ó ní, rárá o kábíyèsí, rárá. Òun náà tún wá dáhùn. Ó ní, mo ṣe bí ẹni à ń purọ́ ni. Ẹ kò wá máa lọ kí ìyàwó yín má bàa bínú. Òbédèjì náà wá ń lè sọ̀rọ̀ díẹ̀. Ó ní, ìyàwó, níbo ni kí n ti kó? Òun náà bá tún dáhùn. Ó ní, ẹyẹ má tanra yín jẹ. Akúkú ní kí a bá yín kẹ́ ìyàwó yín ni. Báyìí ni ọmọọba náà bá Òbédèjì sọ̀rọ̀ tí ó bá a ṣe ẹ̀fẹ̀ dáadáa. Ìgbà tí ó ṣe, ọba tí ó ti lọ sí òde padà. Bí kàkàkí ti dún ni ọmọọba náà wí fún Òbédèjì kí ó wá máa lọ. Kí ó tó di pé ó jáde ṣá, ó béèrè ọjọ́ tí yóò rí ààyè wá tún bá òun ní ààfin. Onítọ̀hún náà dá ọjọ́ 6 fún un. Òbédèjì kò mọ ohun tí òun wá lè rò. Ó ha lè jẹ́ pé ọmọọba náà lè fẹ́ òun níbí tàbí báwo. Ó ronú títí kò já. Ìgbà tí ó di ọjọ́ 3, ṣe ló dédé rí ọmọọba náà tí ó kọjá lẹ́yìn ilé rẹ̀.
Òbédèjì rí i pé ọmọbìnrin kan ṣoṣo ló wà lẹ́yìn rẹ̀. Òbédèjì kì í kò dáhùn. Ìgbà tí ó tún di ọjọ́ kejì tí Òbédèjì kọjá ní ibi gbàgede ilé ọba, tí ó rí ọmọbìnrin náà tí ó dúró pẹ̀lú àwọn ènìyàn kan ní ojú gbangba, ó kí i kábíyèsí, kò tilẹ̀ fèsì rárá, ó ń bá ọ̀rọ̀ tí ó ń sọ lọ ní tirẹ̀ ni. Ọjọ́ kẹta lẹ́yìn èyí ni ọjọ́ tí Òbédèjì ti dá fún ọmọbìnrin náà pé òun ń bọ̀ ní ààfin. Ó dé ọ̀hún kí ó tó rántí pé òun kò béèrè bí òun ó ti ṣe lè rí i lọ́jọ́ náà. Ìgbà tí ó kọ́ wá, ọmọbìnrin tí ọmọọba rán sí i ni ó ṣe ọ̀nà tí ó fi wọ ààfin. Kò pẹ́ púpọ̀ tí ó dé ẹnu ọ̀nà ààfin ní ti eléyìí tí òjò fi bẹ̀rẹ̀ sí rọ̀. Inú búkà kan lẹ́bàá ààfin ló sá sí. Búkà náà sì ń jò, ṣe ní gbogbo aṣọ rẹ̀ rẹ̀ jìnnìjìnnì. Ní òwúrọ̀ ọjọ́ kejì, ní nǹkan bíi agogo 6 ni ìránṣẹ́ tún ti dé láti ààfin pé ọmọọba náà fẹ́ rí Òbédèjì ní ojú alẹ́ ní nǹkan bíi agogo 6 Ìgbà tí oníṣẹ́ yìí jẹ́, Òbédèjì béèrè bí òun ó ti ṣe lè wọ ààfin. Ọmọ tí ó wá ní òun ò dúró dè é sí ẹnu ọ̀nà, àti pé ọmọọba bínú púpọ̀ pé kò wá ní ọjọ́ tí ó ṣèlérí. Bẹ́ẹ̀ ni ó wá, kò tó wọlé ni ó dúró bí ẹni pé oníṣẹ́ ó jáde láti ààfin, ṣùgbọ́n kò rí ẹnikẹ́ni. Ní agogo 6 ọjọ́ kejì, ó ti dé ààfin. Wéré ni oníṣẹ́ mú un wọ ààfin lọ. Ìgbà tí ó dé ọ̀hún, kò rí ẹ̀rín lẹ́nu ọmọbìnrin yìí o. Ṣe ló fa ojú ro tí ó ń bínú pé ó dá òun dúró títí lọ́jọ́ tí ó wí pé òun bọ̀ tí kò wá. Ni Òbédèjì bá bẹ̀rẹ̀ sí í ṣàlàyé pé òun wà, òjò tilẹ̀ pa òun ṣùgbọ́n òun kò lè wọlé ni. Ọmọọba bá bú sẹ́rìn. Ó ti mọ̀ pé ó wà o, nítorí òun pàápàá ti rántí pé òun kò júwe àti wọlé fún un, ó halẹ̀ bẹ́ẹ̀ mọ́ ni. Wọ́n jọ ṣeré púpọ̀ lákòókò yìí. Òbédèjì sì ti wá bẹ̀rẹ̀ sí ní rò pé ó ní nǹkan tí ọmọbìnrin náà wá lára òun lọ́nàkọnà ṣá, kì í ṣe pé ó ń wá ọ̀nà ibi fún òun. Ìgbà tí ó máa jáde ní ti eléyìí, ó sì ń bọ́ sí òde gbangba. Ó wí fún un pé òun fẹ́ pè é pẹ̀lú àwọn ọ̀rẹ́ òun mìíràn wá sí ààfin wá jẹ àsè ní ọjọ́ kan. Ó sọ ọjọ́ náà fún un. Òbédèjì dára púpọ̀ lọ́mọkùnrin, arẹwà gbáà ni. Ó dá aṣọ kan ní pàtàkì fún ọjọ́ àsè náà. Aṣọ tí ó wọ̀ kò níye lórí púpọ̀ tó bẹ́ẹ̀, ṣùgbọ́n bí ó ti ṣe wọ̀ ni. Agbádá funfun gbòò ló wọ̀ pẹ̀lú ṣòkòtò funfun. Alágbàfọ̀ lọ nǹkan sí aṣọ náà lára. Ṣòkòtò ṣọ́ọ́rọ́ tí ó sì wọ̀ sì bá a mu lọ́pọ̀lọpọ̀. Ìgbà tí ó wá dé fìlà tóómí sí ìwà yìí, tí ó fi agogo góòlù sí ọrùn ọwọ́ rẹ̀ òsì, tí ó ń bọ̀, ojú tí ó wò ó kò wo oko. Ní òwúrọ̀ ọjọ́ kejì, ọmọ náà tún ránṣẹ́ wá pé ó kú ìdìde ọjọ́ tí ó ṣáájú. Ó sì tún ránṣẹ́ pé òun fẹ́ rí i ní nǹkan bíi agogo 5 lọ́sàn-án ọjọ́ náà. Òbédèjì lọ. Ìgbà tí ó jókòó díẹ̀, tí ó ń mú yí ààfin ká, tí ó ń fi nǹkan púpọ̀ hàn án, ló fi agogo dáyámọ́ǹdì kan hàn án tí ó jẹ́ agogo tí ènìyàn ń so mọ́ ọwọ́. Ọmọbìnrin yìí wí fún un, ó ní agogo tí òun fi fún ọkùnrin tí òun ò fẹ́ ni eléyìí. Òbédèjì dáhùn, ó ní a jẹ́ pé eléyìí ní bọ́ sáyé. Wọ́n tún jọ ń rìn lọ, wọ́n ń sọ̀rọ̀. Agogo dáyámọ́ǹdì yìí wà lọ́wọ́ ọmọbìnrin. Ìgbà tí ó ṣe tí wọ́n dé ibì kan tí ọ̀pọ̀lọpọ̀ àga ńláńlá wà báyìí, ni ọmọọba yìí di Òbédèjì ní ọwọ́ mú, tí ó ní kí ó jẹ́ kí òun wo ọrùn ọwọ́ òun bí ó ti sanra tó. Àfi ìgbà tí ó de agogo yìí mọ́ ọ lọ́wọ́ tí ó ní òun fún un. Òbédèjì la ẹnu kò lè pàdé. Ó ní kábíyèsí, mo ṣe bí ẹni tí ẹ máa fẹ́
ni ẹ máa fi agogo yìí fún. Onítọ̀hún náà dáhùn, ó ní bẹ́ẹ̀ ni. Àyà ọkùnrin yìí já, ara rẹ̀ gbọ̀n. Kí ni òun ní tí òun ò fi fẹ́ ọmọọba? Ọmọbìnrin náà bú sẹ́rìn, ó ní ohun gbogbo tí ó wà ní òde ayé ni ó ní ìyá tirẹ̀. Àwa obìnrin tí wọ́n bí nínú ilé ọlá ní ìyá tiwa tí à ń jẹ. Àti pàgìrì kí ọkùnrin kọ ẹnu sí wa láti fẹ́, ìṣòro ni. Wò ó tèmi, ìwọ tí ó yẹ kí o kọ ránṣẹ́ sí mi, kọ́ ló ránṣẹ́ sí mi. Èmi tí kò yẹ kí n kọ ránṣẹ́ sí ọ ló kọ ránṣẹ́ sí ọ. Ọ̀rọ̀ tí ó yẹ kí ó ti ẹnu rẹ jáde wá ló ń ti ẹnu mi jáde, ló ti ti ẹnu mi jáde, tí ó sì tún fẹ́ ti ẹnu mi jáde. Òbédèjì, ó wù mí jọjọ, ìwà rẹ̀ wù mí jọjọ, ìdúró rẹ̀ wù mí jọjọ, ìsọ̀rọ̀ rẹ̀ wù mí jọjọ, ilé rẹ̀ wù mí, ọ̀nà rẹ̀ wù mí, ohunkóhun tí ṣe tìrẹ sì wù mí. Mo wí fún ọ, bí o ti wù mí lónìí ló máa wù mí lọ́gọ́ta ọdún lónìí, ló máa wù mí ní ìgbà àìlera, ló máa wù mí ní ìgbà wàhálà, ló máa wù mí ní ìgbà ìpọ́njú, ló máa wù mí títí ayé. Ó wù mí kí àwa méjèèjì jọ fẹ́ ara wa lọ́jọ́ iwájú, olùfẹ́ mi ọ̀wọ́n jùlọ. Báyìí ni obìnrin náà sọ. Àti fèsì Òbédèjì sì jẹ́ ìṣòro gidigidi. Ìgbà tí ó ṣe ṣá, ó sọ̀rọ̀ jáde lẹ́nu, ó ní, kábíyèsí, kí ni irú mi jámọ́ ní òde ayé láti rí ojú rere yín, olúwa mi? Ẹ fún mi ní àyè kí n sọ òdodo inú mi jáde. Àti ọjọ́ tí mo ti fi ojú kàn yín ní ọkàn mi ti wà nínú ìdààmú. Àti mú àwòrán yín kúrò ní orí ẹ̀mí mi jẹ́ ìṣòro. Nítorí náà, ìbá ṣe pé mo ní owó tó, ìbá ṣe pé mo lẹ́wà tó, ìbá sì ṣe pé ìdílé mi níláárí tó, eléyìí ìbá dùn mọ́ mi nínú gan-an ni. Ṣùgbọ́n ẹ wò ó, mo kéré ju ẹni tí ó lè gbé ẹrù yìí, ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ ọba. Eléyìí ni kí ẹ jẹ́ kí a jọ rò pẹ̀lú ara wa. Àrà ọ̀tọ̀. Ọmọbabìnrin yìí parí ọ̀rọ̀ náà, ó ní, mo ti mọ bí o ti jẹ́ kí n tó sọ ohun tí mo sọ. Bí ó bá sì ṣe ti owó ni, èyí ni kò tó nǹkan. Bàbá mi ti gbọ́, ìyá mi ti mọ̀, àwọn ìbátan mi gbogbo sì ti fi ọwọ́ sí ọ̀rọ̀ wa. Bàbá mi ṣèlérí 1000 àpò owó fún mi, ìyá mi sì ṣe ti 40. Wọ́n ti yanjú ilé tí a máa gbé, wọ́n sì ti yanjú mọ́tò tí a ó jọ máa gùn kiri. Nítorí náà, súnmọ́ yìí olùfẹ́ mi, kí n fi ìfẹ́ mi fún ọ. Bí ó ti wí báyìí, wọ́n dì mọ́ ara wọn, wọ́n fi ẹnu ko ara wọn lẹ́nu. Òbédèjì jíṣẹ́ ní ilé fún àwọn ènìyàn pàtàkì ilé wọn. Kí a má sábà ọ̀rọ̀ lọ bí ilẹ̀ bí ẹní, oṣù kejì ni wọ́n gbé ara wọn ní ìyàwó. Àrà ọ̀tọ̀ dára púpọ̀ nítorí kò ṣe nǹkan líle rí láti ọjọ́ tí wọ́n ti bí i. Ṣùgbọ́n dípò kí ìgbéyàwó Òbédèjì dùn mọ́ Òbédìní nínú, ó bẹ̀rẹ̀ sí í jowú ni. Owó tí àbúrò rẹ̀ ní, ọlá tí àbúrò rẹ̀ ní, ọlà tí àbúrò rẹ̀ ti ní kò mú un ní inú dùn rárá. Ìbànújẹ́ ló ń gbé kiri. Bí ènìyàn rí i, á ba ojú jẹ́. Bí ó pàdé ènìyàn, á di ẹnu dúdú. Bí kò bá ní jà, a máa pòṣé. Ó ti gbàgbé àbúrò rẹ̀ tí ó yọ ọ́ lọ́wọ́ ikú lẹ́ẹ̀kínní, tí ó fà á yọ lọ́wọ́ rògbòdìyàn lẹ́ẹ̀kejì, tí ó sì ná ju àpò owó 10 fún un. Òbédèjì jẹ̀bi tí púpọ̀ nínú àwọn ènìyàn rere máa ń jẹ. Ó ní pé wọ́n á máa gbẹ́kẹ̀lé ènìyàn jù. Wọ́n máa ń rò pé kò ṣòro fún ẹnikẹ́ni láti hùwà rere. Nítorí èyí, Òbédèjì kò fura sí ẹ̀gbọ́n rẹ̀ rárá, kò sì fi ohunkóhun pamọ́ fún un. Ìgbà tí òun kúkú ti gbé ọmọ ọba ní ìyàwó, ó ti di olówó. Ohun tí ó kọ́ ṣe ni pé kí ó pe ẹ̀gbọ́n rẹ̀ kí ó dá a ní okòwò. Ó fi 20 àpò owó dá a ní okòwò. Ó sì fi àpò 10 fún ọ̀rẹ́ ẹ̀gbọ́n rẹ̀ náà, ṣùgbọ́n ó yá òun ni.
òun náà ló tún dámọ̀ràn pé kí wọ́n jọ lọ sí ìdálẹ̀ lọ ṣòwò. Àrà ọ̀tọ̀ ti lóyún nígbà náà. Àwọn mẹ́ta wọ̀nyí ṣàmúra. Ó di ìdálẹ̀ yìí. Òun ra ọjà 20 àpò. Ẹ̀gbọ́n rẹ̀ náà 20 àpò. Ọ̀rẹ́ ẹ̀gbọ́n rẹ̀ àpò 10. Wọ́n múra, wọ́n lọ. Bí wọ́n ti ń ti ìlú dé ìlú tí wọ́n ń ta ọjà. Ọjà ti Òbédèjì ni gbogbo ènìyàn rà bí ẹni pé ó tilẹ̀ ṣe oògùn àwúre tí ó ń jẹ́ lójú méjèèjì ni. Eléyìí túbọ̀ mú kí owú jíjẹ náà le. Ìgbà tí ó ṣe wà yìí, àwọn méjèèjì yí pa èrò pọ̀ kí àwọn pa Òbédèjì pátápátá. Nǹkan tí wọ́n pinnu láti ṣe ni pé kí àwọn sọ sí inú òkun. Nínú ọkọ̀ òyìnbó ńlá ni wọ́n wà. Ẹnikẹ́ni sì mọ̀ pé ìgbà mìíràn ní òkè ọkọ̀ tí à ń pè ní deck, àwọn tí wọ́n wà lápá kan lè já sínú omi kí ẹnikẹ́ni má mọ̀. Ṣe ni wọ́n rọra fi ọgbọ́n ìtàn mú Òbédèjì lọ sí apá ibì kan lókè tí ó jẹ́ pé àwọn 3 péré ló kù síbẹ̀. Bí wọ́n ti dúró báyìí tí Òbédèjì yọjú tí ó ń wo òkun bí ọkọ̀ ti ń lọ ni wọ́n bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Ó di jùà nínú omi. Wọ́n ju Òbédèjì sí òkun. Wọ́n pinnu àti pẹ́ ní ìdálẹ̀ náà kí ó má bàa jẹ́ pé ìgbà tí wọ́n bá padà sí ìlú tí wọ́n béèrè Òbédèjì, àwọn lè wí pé ó ti tó oṣù 5 tí àwọn ti jọ pínyà. Ṣùgbọ́n Òbédèjì a máa wẹ̀ nítorí pé kò sì lè gbé ilé púpọ̀. Ẹ̀gbọ́n rẹ̀ kò mọ̀. Ó bẹ̀rẹ̀ sí wẹ̀. Ìgbà tí ó sì máa rẹ̀ ẹ́ gẹ́ẹ́, ó dé erékùṣù kan. Erékùṣù yìí kún fún dúkìá gbogbo. Àfi bí ẹni pé ṣe ni àwọn ọlọ́ṣà lo ibẹ̀ bí ibi pípa nǹkan mọ́ sí. Ó rí àpótí kan báyìí. Bí ó sì ti ṣí i, ṣe ni inú rẹ̀ pupa wẹ̀ fún owó kọ́rẹ́ǹsì onípọ̀n-ùn-kan. Ó tún rí àpótí kan. Ìgbà tí ó ṣí eléyìí, ṣe nínú rẹ̀ pọ́n dẹ̀dẹ̀ fún owó góòlù. Mo rò pé ṣe ni ọkọ̀ kan rì tí ìgbì òkun gbé àwọn nǹkan àlùmọ́ọ́nì gbogbo sí orí erékùṣù náà. Kò sì pẹ́ púpọ̀ tí ó rí ọkọ̀ àwọn ẹlẹ́ja kan lókèèrè. Wéré ó bẹ́ lu omi, ó wẹ̀ lọ bá a. Ìgbà tí ó sì dé ibẹ̀, ó bẹ àwọn ọlọ́kọ̀ náà kí wọ́n lọ bá òun gbé àwọn àpótí òun tí ó wà ní erékùṣù. Wọ́n bá a lọ. Ìgbà tí ó sì wádìí ibi tí òun wà, ó rí i pé ìrìn ọjọ́ 2 ló jẹ́ sí ìlú òun. Ìgbà tí ó di alẹ́ ọjọ́ kejì, ó dé ilé. Ìyàlẹ́nu ló jẹ́ fún ìyàwó rẹ̀ láti rí i wéréwéré bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìgbà tí ó ro ohun gbogbo tí ó ṣẹlẹ̀, àwọn méjèèjì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Wọ́n sì pọ oró sí ẹnu de Òbédìní àti ọ̀rẹ́ rẹ̀. Kò ju oṣù kejì lẹ́yìn èyí tí ọba kú. Gẹ́gẹ́ bí àṣà ìlú náà, obìnrin kò gbọdọ̀ jọba. Ṣùgbọ́n bí àkọ́bí ọba bá jẹ́ obìnrin tí ó sì gbéyàwó, ọkọ rẹ̀ ló ní láti jọba lẹ́yìn ikú ọba. Ìgbà tí ó sì tilẹ̀ jẹ́ pé gbogbo ènìyàn ló fẹ́ràn Òbédèjì, kò sí àríyànjiyàn kan. Lẹ́yìn tí ọba wọ ọjà, wéré ni wọ́n fi Òwu jẹ ọba. Oṣù kẹrin tí Òbédèjì ti gorí oyè ni Òbédìní padà dé ìlú wọn. Dídé tí ó dé, ààfin ló lọ. Kò mọ̀ pé Òbédèjì ti jọba. Kò tilẹ̀ mọ̀ pé ẹnikẹ́ni gbúrò rẹ̀ rárá. Àyà rẹ̀ tí ó ń já àti ẹ̀rí ọkàn rẹ̀ kò fún un láàyè àti sinmi. Ó mú un kí ó yára lọ sí ààfin lọ sọ̀rọ̀ fún ìyàwó àbúrò rẹ̀, ìyàwó Òbédèjì. Bí ó ti dé ọ̀hún, tí ó lọ sí ilé ibi tí ọba ti fún Òbédèjì àti ìyàwó rẹ̀, tí wọ́n sọ fún un pé wọ́n ti kúrò nínú ilé náà, tí wọ́n sì júwe ibi tí ìyàwó ọba wà fún un, ló ti lọ tí ó lọ purọ́ jọ. Bí ìyàwó Òbédèjì ti yọ sí i, ṣe ló bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Ó ní, kábíyèsí, ọjọ́ kejì tí àwa àti baálé yín kúrò ní ilé ni a ti pínyà. Èmi bá apá ọ̀nà India lọ. Mo dé Ceylon, Calcutta, mo tilẹ̀ dé China pẹ̀lú. Ọ̀rẹ́ mi lọ sí ilẹ̀ Íjíbítì. Òun ta ọjà rẹ̀ ní ilẹ̀ àwọn Júù àti Kórà.
ṣùgbọ́n baálé yín ní apá ìwọ̀ oòrùn Áfíríkà ní òun mà ti dúró. Mo sì rò pé ó dé Ghana, Freetown àti Gambia, ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ fún mi pé kò tí ì padà dé. Ọ̀rọ̀ náà yà mí lẹ́nu púpọ̀, ṣùgbọ́n kábíyèsí ẹ má ṣe fòyà, kò ní pẹ́ dé. Ó ní láti jẹ́ pé ó ta ọjà púpọ̀ ni. Ṣẹ́yìn náà kúkú mọ Òbédèjì àbúrò mi, yóò rí wípé òun ta gbogbo ọjà òun tán kí ó tó wálé. Ẹ kú lédè rẹ̀, kábíyèsí. Báyìí ni Òbédìní sọ, irọ́ sì ni. Ó ti rò pé àbúrò òun kú, ṣùgbọ́n nígbà tí ó máa gbọ́ èsì, ẹnu àbúrò rẹ̀ ló ti gbọ́ ọ. Òbédèjì jáde ní yàrá, ó jáde pẹ̀lú adé lórí, ó ti di ọba. Bí ó ti dáhùn tí ó ní, èmi Òbédèjì nìyí. Òbédìní fẹ́rẹ̀ wọ inú ilẹ̀ lọ. Ọba ń bá ọ̀rọ̀ rẹ̀ lọ, ó ní, Òbédìní, Òbédìní, ha! Òbédìní, ó ti fi ojú idà ìdílé gbolẹ̀, ó ba ẹbí jẹ́, ó ti tàpá sí ẹ̀gún, ó bá Ọlọ́run wọ̀jàkadì, ó kọ ẹ̀yìn sí Olódùmarè tí ó dá ọ. Òbédìní, níbo ni ẹ̀rí ọkàn rẹ wà? Nígbà tí ò ń gbé ẹsẹ̀ mi, tí ò ń gbé apá mi, tí ò ń gbìmọ̀ pẹ̀lú ẹnì kejì tí ẹ jù mí sí inú omi òkun. Òbédìní, ǹjẹ́ ẹ̀mí rẹ ìbá wà lónìí láìsinmi? Ǹjẹ́ ìwọ ìbá máa rí owó ṣòwò láìsinmi? Ẹ̀yin aláìmoore tí ń ba ọmọ ènìyàn jẹ́, ẹ sọ ènìyàn di ejò. Sísá ni ẹ mú ènìyàn sá fún oore ṣíṣe. Ìbá ṣe pé èmi ni ẹlẹ́dàá ni, ẹ̀gún ni ìbá máa hù jáde lára aláìmoore dípò èèyàn. Ẹ̀gún ọ̀gàn òun òṣùṣù, ẹ̀wọ̀n àti ṣáǹgà ni ìbá wà lára aláìmoore, kí ọmọ ènìyàn má bàa súnmọ́ wọn. Nítorí kí ni wọ́n jẹ́? Igi lásán tí kò ní ìrònú. Kí ni wọ́n jẹ́? Ọ̀bọ lásán tí ń ti orí igi dé orí igi. Kí ni wọ́n jẹ́? Àkekèé tí gbogbo ènìyàn ń sá fún. Ẹni ilẹ̀ ni wọ́n, ìgbọ̀nsẹ̀ lásán láàrin ọmọ tí Olódùmarè dá sínú ayé. Ẹ pe àwọn ọlọ́pàá fún mi. Ẹ mú Òbédìní, ẹ dì í tọwọ́ tẹsẹ̀, ẹ so igi tútù ńlá mọ́ ọ lọ́rùn, kí ẹ jù ú sínú ibú ńlá, ibú omi òkun, kí àwọn ẹja fi ẹran ara rẹ̀ ṣe jẹ, kí wọ́n jẹ ẹ́ ní ìfun, kí wọ́n jẹ ẹ́ ní ẹ̀dọ̀, kí wọ́n jẹ ẹ́ ní àpòlùkù pátápátá. Báyìí ni ọba sọ. Aláyélúwà Òbédèjì, ikú bàbá yèyé, aláṣẹ èkejì òrìṣà, àtàrí àjànàkú tí kìí ṣe ẹrù ọmọdé, ògbólógbòó àjẹ́ tí ń fò ràbàrìbì, ògbẹ́kẹ̀lé ògùn sọ ọmọ àjẹ́ ní ìkó, pátákó ẹfọ̀n kákáká tí ta ajá lẹ́nu kọ́ bọ́bọ́tọ́, agbé ńlá owó pamọ́, ó gbé kékeré rẹ̀ sóde, ọkùnrin ogun, ọkùnrin tí a fi ń ṣépè ọkùnrin. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa ká lọ nínú kíka ìwé ìtàn yìí. Ẹni tí ó ka ìwé ìtàn yìí sí yín létí ni Adéṣọlá Òbínúgà, aya Ọlábọ̀adé, láti orí ìpele tí a ti ń fi èdè Yorùbá dábìrà, ẹwà èdè Yorùbá. Ẹ ṣeun.